ọkọ̀ tó ní ìṣẹ̀rí ọmọ iwájú ọlọ́kọ̀ ti ṣòwò ẹ̀yìn kulẹ̀ ọlọ́kọ̀ á ṣe jìgbara lẹ́kẹ̀ ògedegede gedegede ọlọ́kọ̀ á tàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ kẹfọ pàwà kápá jẹwà kẹdùn panu kàdá jẹnu káwá fọ gedegede ọwọ́wọ́ kọ̀ délé ìṣẹ̀rí ọmọ arúgbó ọ̀dẹ èyí ti fàyàfà bá kẹsàn ó gájú go bí ó gájú kùkùté bó bá ti níbà múléwá pẹlẹbẹ kékeré ọdẹ ni bàbá yín ṣe ẹyin ló máa gbẹbí ayé o ọmọ gbẹbí ọrun bàbá yín gbẹbí ilé tó lọlẹ gbẹbí òde ó gbẹbí ewúrẹ tó lọlẹ gbẹbí àgùntàn wọn èé gbowó ọkọ lọwọ oṣù èèyàn kan èé gbowó ọkọ lọwọ àkẹsàn ẹni bá gbowó ọkọ lọwọ oṣù tàbí tó gbowó ọkọ lọwọ àkẹsàn onítọ̀hún akótàpàtẹ̀já gbọ̀run lọ ní àkẹsàn ẹrí ọmọ gbẹbí òmùwẹ̀ mo gbọ́ òní ọkọ̀ dà lóṣù ọ̀la ọkọ̀ dà lówó délé ẹgbọ́ kíní dọkọ̀ lóṣù kíní dọkọ̀ lówó délé wọ́n gbé mi ò mọ̀ pé orí àkẹsàn ní dọkọ̀ káàkiri ni ọmọlúlànlẹ́ ọmọ agbódigún ọmọlúlànlẹ́ ọmọ agbódèrè ọmọ agbódigún ọ̀kẹ́rẹ́ nígbà àwọn bàbá tó bí yín lọ́mọ oṣù àkẹsàn ni yóò oṣù àkẹsàn ni yóò mọ lọ́ọ̀kọ̀ tó ní ìṣẹ̀rí ẹ̀yin lọ́mọ oṣù pálẹ̀ ẹgbẹ́ ogun ọwọ́ bàbá ńlá bàbá ẹni tó bá tó ẹgbẹ́ kó wá tún un ṣe ọmọ gbẹ̀bí ayé ọmọ gbẹ̀bí ọ̀run bí mo bá ti ń kàwórí àkẹsẹ́ mọ́ jẹ́ mi ní gbèjègbè ẹjọ́ torí bẹni lé àwọn bàbá tó bí yín lọ́mọ àbí kí n tún ṣeré wọnú ọlọ́ta odò ọmọ arú dẹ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 wọ́ mi ọmọ àdìkúta mẹ́gbẹ̀ẹ́ sùn torí ò lè kọ́ torí àfọ ọ̀rá kọ́ kí bàbá yín lè rọrùn pàpọ́ ọlọ́gànjọ́ òru ni inú gbọ́lọ́rọ̀ ó gbé ìgbẹ́lọ́rọ̀ ó sùn ọba yéjèèyàn òun ní àtẹlọ́rọ̀ wọnú gbólé àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ oróúnjẹ oròmú oróúnṣe wọ́sọ̀wọ́sọ̀ àwọ̀ egungun lóbìnrin lè ṣe àwọ̀ gẹ̀lẹ́dẹ́ lóbìnrin lè mọ̀ ẹ̀yin ọlọ́tọ̀ odò bóbìnrin bá fojú koro oro yóò gbé lọ ni oṣù àkẹsàn ni yóò máa ọmọ àgbẹ̀bí òmùwẹ̀ ẹbí bẹ ní ṣẹlẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ọmọ àwòrì kí ti jẹ́ ògbére ọmọ olúńlá kì í ti jẹ́ ògbére oṣù àkẹsàn kì í ti jẹ́ ọmọ àgbódigún kì í ti jẹ́ ògbére màbọ́mọ́ lọ́kọ̀ relé olúńlá màbọ́mọ́ lọ́kọ̀ relé màbọ́mọ́ lọ́kọ̀ relé ọmọ olúńlá màbọ́mọ́ lọ́kọ̀ relé máyà bá wọn délé òní ìṣẹ̀rí máa bọ́mọ́ lọ́kọ̀ relé.